ẹ̀ka sọ ẹ̀yin ojúlùmọ̀, ọ̀rẹ́, òbí àti gbogbo ará ìlú Èkó. Orúkọ tèmi ni Kádìrì Ọbáfẹ́mi Hamzat, igbákejì gómìnà. Gbogbo wa náà la ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn ọmọ wa tó ń sọ ìrònú wọn nípa bí ọlọ́pàá àti àwọn agbófinró wọ́n ṣe ń ṣe àwọn léṣe tó ń pa wọ́n. Nígbà tó bẹ̀rẹ̀, gómìnà jáde sí wọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Gómìnà gba ìwé, wọ́n lọ bá ààrẹ orílẹ̀-èdè wa pé èròǹgbà àwọn èèyàn wa rèé o. Ṣùgbọ́n a ti wá rí nísìnyìí pé àwọn jàǹdùkú, àwọn ọ̀táàlú, wọ́n ti gba kinní yìí o. Wọ́n ń fọlé. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tó ń ṣòwò, wọ́n ti ba ọjà wọn jẹ́. Wọ́n ń kó ẹrù ẹlẹ́rù, wọ́n ń jalè. Ẹ jọ̀ọ́, a kì í ṣe èèyàn rádaràda báyìí o. Gbogbo àwọn èèyàn wa, ẹ wá jẹ́ ká pe àwọn ọmọ wa o. Ẹ jẹ́ ká pe ọ̀rẹ́, ẹ jẹ́ ká pe ẹbí o. Kólúkálukú kan lọ ki ọwọ́ ọmọ wọn bá ṣọ o. Nítorí gbogbo nǹkan tí a tò sílẹ̀, tí ìjọba ti ṣe, mọ́tò tó wà fún aráàlú, gbogbo ilé táwọn bàbá bàbá wa ti kọ́, ilé àwọn ọba wa, wọ́n lọ bẹ̀rẹ̀ sí sọná sí. Ṣé ìyẹn dáa? Gbogbo wa, a gbọ́dọ̀ pawọ́pọ̀ nísìnyìí. Gbogbo àdúgbò, ká dẹ àdúgbò wa mú dáadáa. Ká má jẹ́ kí àwọn ọmọ jàǹdùkú kan wá ba nǹkan ọ̀rọ̀ wa jẹ́ nílùú Èkó. Ọlọ́run ọba ò jẹ́ kí ìlú Èkó bàjẹ́ o. Ọ̀dẹ̀dẹ̀ nìkankan ni wa náà ò ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ. Ẹni kójú má ríbi, gbogbo ara loògùn ẹ o. Sòtójú ọba ní ríbi, gbogbo ara náà la gbọ́dọ̀ dá sí. Ká jọ̀ọ́, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Gbogbo wa jàǹdùkú yìí, ó gbọ́dọ̀ dópin. Àwọn ọlọ́pàá, wọ́n máa bọ́ síta ńsìn láti rí pé wọ́n dáàbò bo ìṣọ́ àti ẹ̀mí àwọn èèyàn. À sá nígbà kí àwọn jàǹdùkú kan máa pa wá, kán dẹ̀ máa kó nǹkan ní wa. N tí olúkálukú ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún, gbogbo àwọn tí wọn ò rò dáadáa, wọ́n ń wá láti ìlú míì, wọ́n fẹ́ wá da ìkóró. Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n àánọ́, a gbọ́dọ̀ múra gbogbo agbègbè, gbogbo ká kóra wa jọ, ká bára wa sọ̀rọ̀, ká dìlú mú. Ọlọ́run jẹ́ kí gbogbo wa dàrú, ilé wa ò ní dàrú. Ẹ ṣé o.